Òṣogbo Òròkì ọmọ àsálà ọmọ onílẹ̀ obì ọmọ ajèsúyọ́ àrèpẹ̀tà àgbà bárèmí bá pẹ̀tà ẹ má ṣe gbà lọ́wọ́ mi. Òròkì gbé onílé ó sì tún gbé àjèjì. àrò ń bẹ lọ́ṣogbo Òṣogbo wu ní lọ. Ọ̀ṣun ń bẹ lọ́ṣogbo Òṣogbo wu ní lọ. Àtàndá ń bẹ lọ́ṣogbo Òṣogbo wù mí gbé. Òṣogbo Òròkì ọmọ yèyé Ọ̀ṣun yèyé atẹ́wọ́gbẹ́já aníyàn lábẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé aró olóde ẹ̀gà ṣoṣo ní yàrá. Ewúrẹ́ ọ̀rọ̀gùn tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede ní ti jẹ. Àgùntàn ọ̀rọ̀gùn ní jẹ lẹ́sẹ̀ yàrá. Àkùkọ gàgàrà tó rorí ọ̀pẹ lọ́rẹ̀ létíńté níbẹ̀ ni wọ́n ti ń pe alára tantan ògbójú obìnrin ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ rẹ̀ lọ́fìn èéláròóyè ará ìkòlé tó donílẹ̀ lọ́ṣogbo yèyé tìmẹ́yìn akíkẹjú ọdẹ Òṣogbo Òròkì ọmọ lọ́fìn àgbà Ifẹ̀ ọmọ wa olóbìkan ọ̀wọ́wọ́ tiriwọ́ ọmọ bòkun olóbìkan ọ̀wọ̀wọ̀ tiriwọ́ èyí tó fẹ́ ni a máa wọ́dà sápò ẹni èyí tí ò fẹ́ ni a máa wọ́dà sínú igbó ẹran a máa rí wọn mú jẹ. Ọmọ odò kan tí wọ́n ń pè lọ́sùn Atẹ́nigbọlá ọmọ olóde jẹ. Oògùn kan tí wọ́n ń jà lóròkì ilé. Obìnrin gbóná ọkùnrin kò gbọ́dọ̀ kọjá. Bí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ ti ń gbá ọkọ̀ níjù bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà ń ru bala bí ọṣẹ. Ọ̀pọ̀ gbẹ̀gìrì lọ́sàn fi ṣẹ́gun Fúlàní. Ogun ọ̀gbọ́dọ̀ jà mí torí mo ní yèyé Ọ̀ṣun. Òròkì ti bá ẹja ńlá sọ̀rọ̀ tí rán ikọ̀ níṣẹ́. Ọ̀ṣun torí èjì gbàgbà ìlẹ̀kẹ̀ ó bá wọn mọ́rùn gungun wálé ayé. Ó torí idẹ wẹ́wẹ́ bá wọn lápá gbọgbọrọ. Bó bá wọ àgbà Ìjẹ̀ṣà asásọ sí pẹ̀pẹ̀rẹ̀ ìdí. Bó bá wọ mọ́rọ́lá hàn asásọ sí gbogbo lọ ìtàn. Ọmọ alátùpà mẹ́rìndínlógún bó bá tàn fọ́ba àtàn fọ́sùn àtàn fún irúmọlẹ̀ àtàn fún ènìyàn kì í bómi sọ̀tá. Bàbá ta ní rómi láì bùwẹ̀ ta ni yóò rómi tí ò ní bù pọ́jú. Omi ńlá bùwẹ̀ omi ńlá bùmú. Ọ̀ṣun Òṣogbo rere ni ó sún fún mi. Ire owó ire ọmọ ire àìkú baálẹ̀ ọrọ̀ Òṣogbo Òròkì ọmọ àsálà.